ìdùnnú lágbára ọdún ìrìnàjò náà ọlọ́run yóò já sí ìdùnnú. Àwọn ọmọ tí a torí ẹ̀ tí a fi jòkó àgbàtà tó pọ̀ lọ́sàdá fi sáàrin wọn gbogbo ẹni tó ti ti wá bí ìjòkó ìdí gbogbo omi tá a ti wá láti ló ìlú láti Nàìjíríà láti gbogbo omi tá a ti wá àti wá àti padà wá má jù ú ní àlọ́ wa gbogbo ẹni tó bá yàn ṣe orí ìjọba yóò kó náà ṣe dáa orí kárí irú orí láì náà má sàfihàn ẹni kọ̀ọ̀kan wa سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. وإن خفتم ألا